Deliverance arena. Gbọ̀ngàn ti ìtúsílẹ̀. It's an arena of very deep conflict. Ó jẹ́ gbọ̀ngàn ìjà, okùn jíjà tó jinlẹ̀. You could be fighting a battle that started 200 years ago. Ó ṣeé ṣe kẹ́ máa ja ìjà tàbí okùn tó bẹ̀rẹ̀ bí gba ọdún sẹ́yìn. You were not there when the problem started. Nígbà tí ìṣòro yìí bẹ̀rẹ̀, ò sí níbẹ̀. But now you are at the war front. Ṣùgbọ́n nísìnyí o wà lójú ogun. You are fighting a war. Ogun tí that you did not start. Oh, mo, to bere. You are fighting a war Ogun ti o mo. That you don't know the origin. I'm praying for somebody here. Mo gbadura fun enikan ni. If there is a battle that finish your parents. To ba ye pe ogun kan wa to ba ti awon obi re. That punish your parents. To fi ya ti awon obi re. And you are now in the same battle front. Ti wona wa wa li oju ogun kan. Receive your victory in the name of Jesus. Bai segun re ni oruko Jesu. A sevenfold man. Amen. Ni lopo meje.